Alaji Sikiru o gba awon eleya meya o gba won sile won nigba ton wa gbo won wa pe Alaji Sikiru pe awon to gba sile yo koko won sita ka won pa won Alaji Sikiru ba fariga pe ara o yi pe ohun ise eleya meya n to n pe lera ara bi tohun ni won ohun le ko won sita ah eyin omo won ju gugu en to wa leyan pata won le ni ko keyan kan Alaji no ah amo mami ki lo de ti Alaji no se yonda awon eleya mi to wa ti tori ese mi ara elegbodo to pare danu ba o loye nsoro bayi se awon to gba sile yen se won kin se yan ni laye o ko tu ye ko se na lo se yen ah laye laye to ye ko se ko yen jo mo pe iwo bere kotokotan ti e di yen ba yo ba nlo waju ba iwo ba nlo eyin ti e ni gbogbo nkan ojo e loju so wa lowo ta wa yi mi le fe mi ara gbe fun mala keji ko da ta ara be ba de to ba ni se mo na omo wa le bi ko ni mo ni won omo to ba ti so yo ba gade bayi to ba wole to ba ni ba kan ma mi o mo ri ni ma de muta gele bayi ile aye du mo fe se ile aye mi mo fe dagba kin darugbo so ti ni eyin ogbodo to ko fe tomo la keji lorun ko fe mi ara ewe wu se fun awon to ba je yoruba bi ti wa nko ah egbon se etinu dun yin ni won ni pe ka ma sanu anybody ka ma gbe anybody wole eni pe yoruba ewe mi o ti fe ku o mo si ni nkan ti mo fe se emi le support mommy lowo lowo bayi ti mommy ni mo se te ba mo pe ko wo fun yin ke jade ke lo ba awon eyan yin ko pa yin danu ba ki le kun le ni o gbe nu ise ba ki le ni kun le Maryam wo mi dada emi o se yoruba o awusa kon ran ni mi o gbo ti mo so fun e ti e ti e ba di po a se yoruba o ma le se eti nu ndun ni ore wa joko ti mo joko sibi mi ko mo joko sibi o mi le so pa to bayi ibi kan bayi poro mi wa ah ah o yo to ma se ah iwa yi sasala fun mi wa o na sasala fun mi asala wo ni yen fe sa omode ni omode ni le ti ba ma wo mo ju ojo ori re bayi pe meji la si meta la olorun a fi so eso de a ma wo nigba ti are lo ya re kilo fun mi o mo ni ba to jo mo yin da da o ya to mi wa kilo lo nlo yi o o ni lo ti mi fi ni de bayi o jo ebe ti ma kan be ni pe sori owo to ko lo ni pataki julo to je mi logun tori a ka paper ba te ti de ko ka ri bo na tin soro le oro le gba be leko o ni lati wa feri feri kiafu o tori won na tale kan fe yan bi mejo mewa o ile de mo npa yan ni mi fe yi tan ma yan le to je pe e melo ni wa ti a tun ma ma rugun iku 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 kan ogun kan la ja ta fe bonu e bayi e ma worry daddy to mi wa mi sa ki so mode jo to lo lo to ba tin de ko to ba ti se mi bayi
akati ti mo ni ko open yen tete open ko de ford akati e si mi street so awon pepepe tin ba ri na ko to ri pe anbo ma ko dani mo de so fun mo ni mo ti sale fa awon ore mi pe mo ti filu le o ki se jo mi o nkan to sele ni so won de ti no wa jo ta nda awon ma ko fun mi so ba ti ti se wa jo yin ba ti ti send e se bo je yara kan ru an pa lo loko ta ba dede ama ma so gan mara wa nbe ibi gratis o gan mara di 2 bedu di 3 bedu ta ba fe fa si adoni le niyan ele to ka mi lara ju ba mi tojo mo oju kan pere ni mo ni emi ti e ti mo poju kan epoju kan ere ni ko se kan to le se ko le yingin olohun te ni je to roju kan ti mo wo niyan arule ni abi ki ma mu nkan mi mo te fe ma mu lo eh ko si wahala nbo o ya to mi se a tele mo mi ah eh ah, non, pas si vous voulez. On ne peut pas faire ça. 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 On ne peut pas joto yo olohun fi be ma toju bo le o nile o ben ma ah ko to kuro sa se ri gbogbo awon empty bottles e mommy ya mi na ma wa ko gbogbo e okay ma ko eru mi fun lawin o me so gbogbo gbogbo wo to ba wa keru so ti gbo toju ba be o okay ma ma mi sin o ma je ni no ma mi se to ba tin tagam ti ba ma bere wo lowo e ah ini ke ni mo ti ma pe kin se lu la le pada si mo ah ara mi de ma wo gide se ko mo ko dede so pe ki awon ma lo isele to sele nba ye lohun kon ten ti ye leyi ben mama mi so pe ko so fin pe to ba duro le a ma ko ta sun na to ko wa o won leti o ben mi o jere 30 naira so ri meta to la yin o ben emi ti mo mi e agba ma ya tomiwa ah ba tomi ya niwa oh asha yi die die emi na ri pe oja gan o ya tomiwa oro ti anfa ta anfa lo ta anfa bo yen emi le ye janu lori e o mi o ni dake oro te o le se me lori ri nkan ti mo kan suggest nbe nsin ni pe ti ba ni ka ma lo si odo ere te ni alo yin be na la ma lo oh odo ere mi o lohun odo ere bi ti ba wo ni wa de ka kuro ninu ogun kan ka ti lo ko si mi won jagun lodo wa won ni ide ati jagun se odo wa te won ba gbe bon odo wa te won ba gbe bon ke tun won pe ogun de ah ti lodo ore gan e ri bi e ri arrows from different colors iwo yi lasi e mo nkan to gba te lo le te de e mo nkan to ju ni ri emi o lo o eh to won fori mi pa won si jos ni o iya to mi wa to ba je be a fi odo ire le akoko so modo ire so pe won ri wa nbe yen odo ire eh emi o lo odo ire wo la fe ka lo eko la ma lo abe ti wa pe won so pe eko is no man's land eko ta ba lo seko awon bi kan tin develop nsin ile re ti ship ta le mi le ra a de le be si ni bere life wa fresh apart from that e ti mo pe ta ba lo other places o ma difficult ati rise but ta ba lo seko within 1 week e ti le rise eh sori eh kin ba te ni ki a gba se lenu bayi leri kini leri o se to so igan ni ma se gba se lenu eyan gan ni koko gba ti mo wa ile kan se o je mo bi ti mo tin bo eh ti mo fi se kabu kabu yen odo en to ma ra ni mo tin bo oni 180 ni beti mi sin be si 200 180 ti da ta ba gba 180 se pe mi na n sise ma de fi gbogbo won ti mo tin ta la to joy ma ko gbogbo e fun a sa to bi 200 ta ba le bi 200 tin ba de ko a ma la le 150 ta ba le ti la le 150 50000 to ku so re a de ra fi kon kan die so ri ile yen to ba je be yen a je pe to ba de di lola ma lo gbawo yen niyan boya to ba lo awon kan dede re to wa bi to tun ba le raye ta to ba don wa open account okay na send wo yen sinu account e okay wa ile kekere kan ra
a ma développé le DDN. Quand on est en bien, il y a un exam qui est fait. Il va ma télé, mais tu vas faire le timé. Il va tomber à ma pari exam maintenant. Avant, quand tu es en dette, on est. Timoule, ma père, il fait chez moi. Adé, si. Adé, ma beau. Il y a un nom d'abbé. Quand il y a ton nom, tu es si bien. Et bien, allez, l'eau. Pratiquez, on sait mettre. On sait même, il se choque. Et nous, à ce moment-là, nous avons dit que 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 nous avons dit bon, quand vous voyez, vous attendez, c'est mignon. Mais je suis là, je suis là, je suis là, je suis là. Je suis venu comme à l'Oseco. Le bâtiment, je dois aller au coffre. On dit, il y a un coffre, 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 il y a il m'a dit que le il est faux, pas moi, quand même, c'est des silos. Tu vois? Je vais aller, tu m'as fait un. Allez, c'est mon nom. C'est un nom. C'est un nom. Tu vas te balayer, tant qu'il y a cassé. Qu'est-ce que tu veux? Ok, tu vois, tu vas être ici sur vous. Oh, tu vas être là. Qui est-ce que tu es là? Tu vas être là, qui est-ce que tu es là? Tu vas être là, qui est-ce que tu es là? Tu vas être là. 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 Tu vas Ncho ba gbo tenu oga, ma ni oga pa to. Ncho ba di oku baba eloyin. O ma ni oku baba won lo to be juju. Ko to soi. Mo lo mo mi ran ti ojo kini. Oshu keta. Lo to ko ja. Ajo buku isubo mi o bolu me padanu omo meta ati yawo mi omo melo omo meta ati yawo eh lo ma nte won sa fefe re ami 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 ti bolu lo mi no decide pe kuku ma lo seko ke fi lu jo si sile c'est mon début. Mais je vois encore mes chiens. Quand on trouve mes paddés, on prend tout le monde fait qu'elle. Quand on vise Gary Tiran. Pourquoi est-ce que je dis non? Il m'a tout bien libéré et lui fait voir. Hello, papa, non, c'est bon. Madame Linda, non, le sort. Moi, j'ai des sites ici. 500 blocks, c'est mon équerre, just about 20. Ni mon équerre, c'est mon équerre, c'est mon équerre, c'est mon équerre. Oh, believe me, c'est mon équerre, ma code, tout aussi les chats. Il faut qu'il y ait mon équerre, mon équerre, mon équerre, mon travel. Bah, mi ko change, oh, il y a. Oh, je savais, c'est autant. Eh? Eh, bah, mi sera biche, Jare. Ah, ah. Il y a autant de filets, mon équerre, bah, mi clair, on y go, chou, en bensin, eh, clair, anything. Et de quoi on a mis? Sorry, comment on fait coller si? Il est qui? Eh mon boy. Swobi, me on need you 30 minutes, Domo. You are stupid. Eh, vous avez dit, vous avez dit, just like bi mo se fun if not police ma wa fi gbe yin nule
omi ni 30 minutes lomo ma gbe moto yen bo bayi ma gbe bo bayi ma gbe mo go bayi 20 minutes okay it's okay abi kini gbogbo in fact ma yi ti en je ko ri mi daruna how many blocks so ro pe mo kawo yen lori ceiling stupid man o mo wa ba mi bi le ni se Je vais vous faire un monitor. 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 Je vais vous faire In fact, lady, it's beautiful, Ju. Masterpiece, ni. Talo ba yung design lady, you know. Yeah. In fact, interior yeah, superb. What's fine, Ju? Eh, wa on furnitures. Eh, wo bathroom ni. Eh, wo the kind of bathroom ame. Eh, wo. Eh, wa fashionable. Je suis un peu plus grand que moi. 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 Je suis un peu plus Je vais me rendre à la cape de l'aéroport. Je vais me rendre à la cape. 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 Je vais me rendre à la Thank you for watching. I will tun wo. Ewo. Oro ori bi mo se ro. Nkan ti mummy mo wa pe mi fun won ni awon olori buruku yi nse na pa alaji kan nitori o gba awon eleya yoruba ati ibo sile won de ni koko won sita oni won o gba won ba pa gbugun won sile so ni sin kilo ton fun wa ni in fact mummy family ti de bi pe won fe le ja ori mi kuro ni pe a gbudo sanu fun eni keni ah teni pa mi muruko
ṣé jọ́ọ̀ sí ni máa kú sí ni? Ẹ wo. Advice mi fún yín sì ni pé kẹ fara pamọ́ sí bíbá. Wo. Má jẹ́ kí n fi ti dọ̀dọ̀ tí, má jẹ́ kí n fi kó báyìí. Tó bá jẹ́ wípé bọ́lá ò ṣe kọ́nà ni, no problem. Ọlọ́run tó ṣọ́ mi tí mo fi wọnú rúùmù ẹ̀. A ṣọ́ mi láti fi wọ bòmí, jẹ́ kí n máa bá tèmi lọ. Má jẹ́ kí n fi tèmi kó bá tiẹ̀. Ẹ ṣe ní sùúrù. Kí ló dé tẹ́ ẹ ń sọ̀rọ̀ bẹ́ni tó ti lose hope báyìí? Kò sí pé ẹ fẹ́ kó bá mi àbí nǹkan kan. Ẹ ṣe fìyẹn lẹ́nu for now. Ṣé màá fi yín lẹ̀kẹ̀kẹ̀ bọ́ síta káwọn pípọ̀ yẹn lọ pa yín ni? Wọ́n ló kàn ń sọ nǹkan tó ń sọ ẹ̀. Gbogbo àwọn fámìlì ẹ̀ ń sìn, wọ́n láwọn ò fẹ́ kẹ́ gbàlejò kankan. A ló jẹ́ òní nínú rúùmù tiẹ̀. Tí wọ́n mi àbí àbúrò ẹ̀ tí wọ́n bá wọnú rúùmù ẹ̀ tí wọ́n bá rí mi nǹkan, kí ló fẹ́ kí wọ́n sọ? Kó bá lọ jẹ́ ìgbà yẹn gbogbo làwọn méjì máa wá fà mí, tí wọ́n máa lọ fà mí láwọn tí wọ́n wá àwọn àjèjì káàkiri. Ṣé mi ti kú báyẹn? Gbogbo ariwo tẹ̀ ń bá sì ń jẹ́ kí n yọ. Ẹ ní sùúrù náà. Ẹni wọ̀n kì í sábà wọ yàrá mi bẹ́ẹ̀. Mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an ò ṣe. Tó bá lè ṣe nǹkan kan fún mi inú mi á dùn gan. Jọ́ṣọ́ lè bá mi gẹ́ẹ̀tì fóònù kí nǹkan tí ẹ pé àbúrò mi lẹ́kọ̀ọ́ kó lè mọ irú problem tí mo wà ń sìn. Jọ̀ọ́. Ìyẹn máa le díẹ̀ o. Kí ló dé? Mi ò ní fóònù. Pàdé? Mi ò lo fóònù rí nílé ayé mi, mi ò ní fóònù. Àbúrò mi náà dẹ̀ ní tí n bá ní kí n lọ yá lọ́wọ́ ẹ̀. Wọ́n mú ànìkan ló ń lo fóònù lé. Mọ́ mi. I wanna be, I wanna say, Emi ma je eniyan, Tolu ma fe ki n je laye. Can you tell somebody out there? Oh yes, I wanna be that person that the Lord wants me to be. Lord wants me to be. No le ni je mi, se bolu wa lo so la mi. I wanna be, I wanna say. Can you tell somebody out there? Oh yes, I wanna be that person that the Lord wants me to be. Lord wants me to be. No le ni je mi, se bolu wa lo so la mi. I wanna be, I wanna say, Emi ma je eniyan, Tolu ma fe ki n je laye. Can you tell somebody out there? Television record, I was too old. But other television record, I was too old. And lay here to someone.